Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 13. Àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Áńtíókù. Bánábà àti Síméónì tí a ń pè ní Nìgérì, àti Lúùkù ará Kírénì, àti Mánáhémì tí a tọ́pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù tẹ́trákì àti Sọ́ọ̀lù. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé, ẹ ya Bánábà òun Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi, fún iṣẹ́ tí mo pè wọ́n sí. Nígbà tí wọ́n sì ti gbààwẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n sì gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. Ǹjẹ́ bí a ti rán wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ lọ, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Sẹlẹ̀úkíà. Láti ibẹ̀ wọ́n wọkọ̀ lọ sí Kíprù. Nígbà tí wọ́n sì wà ní Sálámì, wọ́n wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní sínágọ́gù àwọn Júù, wọ́n sì ní Jòhánù fún ìránṣẹ́ wọn. Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù já dé Páfò, wọ́n rí ọkùnrin kan oṣó, wòlíì èké Júù, orúkọ ẹni tí ń jẹ́ Bá-Jésù, ẹni tí ó wà lọ́dọ̀ Ṣégiù Pọ́ọ̀lù baálẹ̀ ìlú náà, amòye ènìyàn. Òun ni ó ránṣẹ́ pé Bánábà òun Sọ́ọ̀lù, ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Élímà oṣó náà, nítorí bẹ́ẹ̀ ni ìtumọ̀ orúkọ rẹ̀, ó takò wọ́n, ó ń fẹ́ pa baálẹ̀ ní ọkàn dà kúrò nínú ìgbàgbọ́. Ṣùgbọ́n Sọ́ọ̀lù tí a ń pè ní Pọ́ọ̀lù, ó kún fún Ẹ̀mí Mímọ́, ó sì tẹjúmọ́, ó wí pé, ìwọ tí ó kún fún àrékérekè gbogbo àti fún ìwà ìkà gbogbo, ìwọ ọmọ èṣù, ìwọ ọ̀tá òdodo gbogbo, ìwọ kì yóò ha dẹ́kun àti máa yí ọ̀nà títọ́ Olúwa po. Ǹjẹ́ nísinsìnyí wò ó, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ̀, ìwọ ó sì fọ́jú, ìwọ kì yóò sì rí oòrùn ní sáà kan. Lójú kan náà, òwúsùwùsù àti òkùnkùn sì bò ó sì ń wá ènìyàn kiri láti fà á lọ́wọ́. Nígbà tí baálẹ̀ rí ohun tí ó ṣe, ó gbàgbọ́, ẹnu sì yá sí ẹ̀kọ́ Olúwa. Nígbà tí Pọ́ọ̀lù àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì ṣíkọ̀ ní Páfò, wọ́n wá sí Pẹ́gà ní Pamfílíà. Jòhánù sì fi wọ́n sílẹ̀, ó sì padà lọ sí Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì la Pẹ́gà kọjá, wọ́n wá sí Áńtíókù ní Pìsídíà. Wọ́n sì wọ inú sínágọ́gù ní ọjọ́ ìsinmi, wọ́n sì jókòó. Àti lẹ́yìn kíka ìwé òfin àti ìwé àwọn wòlíì, àwọn olórí sínágọ́gù ránṣẹ́ sí wọn pé, ará, bí ẹ̀yin bá ní ọ̀rọ̀ ìyànjú kan fún àwọn ènìyàn, ẹ sọ. Pọ́ọ̀lù sì dìde dúró, ó sì juwọ́ sí wọn, ó ní, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì àti ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run, ẹ fi etí sílẹ̀. Ọlọ́run àwọn ènìyàn Ísírẹ́lì yìí yan àwọn baba ńlá wa, ó sì gbé àwọn ènìyàn náà lékè nígbà tí wọ́n ṣe àtìpó ní ilẹ̀ Íjíbítì. Apá gíga ni ó sì fi mú wọn jáde kúrò nínú rẹ̀. Ní ìwọ̀n 140 ọdún ni ó fi mú sùúrù fún ìwà wọn ní ijù. Nígbà tí ó sì ti run orílẹ̀-èdè 7 ní ilẹ̀ Kénáánì, ó fi ilẹ̀ wọn fún wọn ní ìní fún ìwọ̀n 450 ọdún. Àti lẹ́yìn nǹkan wọ̀nyí, ó fi onídàájọ́ fún wọn títí ó fi di ìgbà Sámúẹ́lì wòlíì. Àti lẹ́yìn náà ni wọ́n béèrè ọba, Ọlọ́run sì fún wọn ní Sọ́ọ̀lù ọmọ Kíṣì, arákùnrin kan nínú ẹ̀yà Bẹ́ńjámínì fún 40 ọdún. Nígbà tí ó sì mú kúrò, ó gbé Dáfídì dìde lé ọba fún wọn, ẹni tí ó sì jẹ́rìí rẹ̀ pé, mo rí
Dáfídì ọmọ Jésè ẹni bí ọkàn mi tí yóò ṣe gbogbo ìfẹ́ mi. Láti inú irú ọmọ ọkùnrin yìí ni Ọlọ́run ti gbé Jésù olùgbàlà dìde fún Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìlérí. Nígbà tí Jòhánù ti kọ́ wàásù baptism ìrònúpìwàdà fún gbogbo ènìyàn Ísírẹ́lì ṣáájú wíwá rẹ̀. Bí Jòhánù sì ti ń la ipa tirẹ̀ já, ó ní, ta ni ẹ̀yin ṣe bí èmi ṣe? Èmi kì í ṣe òun, ṣùgbọ́n ẹ kíyèsí, ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó tú. Ará, ẹ̀yin ọmọ ìran Ábúráhámù àti ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run, àwa ni ó rán ọ̀rọ̀ ìgbàlà yìí sí, nítorí àwọn tí ó ń gbé Jerúsálẹ́mù àti àwọn olórí wọn, nítorí tí wọn kò mọ̀, àti ọ̀rọ̀ àwọn wòlíì tí a ń kà ní ọjọjọ́ ìsinmi kò yé wọn. Wọn kò mú un ṣẹ ní dídájọ́ rẹ̀ lẹ́bi. Àti bí wọn kò tilẹ̀ ti rí ọ̀ràn ikú sí, síbẹ̀ wọ́n tọ Pílátù láti pa. Wọ́n rọ Pílátù láti pa. Bí wọ́n sì ti mú nǹkan gbogbo tí a ti kọ̀wé nítorí rẹ̀ tí a sì sọ kálẹ̀ lórí igi, wọ́n sì tẹ́ sí ibojì. Ṣùgbọ́n Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ó sì farahàn ní ọjọ́ púpọ̀ fún àwọn tí ó bá gòkè láti Gálílì wá sí Jerúsálẹ́mù, àwọn tí í ṣe ẹlẹ́rìí rẹ̀ nísinsìnyí fún àwọn ènìyàn. Àwa sì mú ìrere wá fún yín ti ìlérí tí a ṣe fún àwọn bàbá. Bí Ọlọ́run sì ti mú èyí náà ṣẹ fún àwọn ọmọ wa nígbà tí ó jí Jésù dìde, bí a ti kọ̀wé rẹ̀ nínú Sáàmù kejì pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Àti pé ó jí dìde kúrò nínú òkú, ẹni tí kì yóò tún padà sí ìdíbàjẹ́ mọ́. Ó wí báyìí pé, èmi ò fún yín ní oore mímọ́, Dáfídì tí ó dájú. Nítorí ó wí nínú Sáàmù mìíràn pẹ̀lú pé, ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ rí ìdíbàjẹ́. Nítorí lẹ́yìn ìgbà tí Dáfídì sùn, ìran rẹ̀ tán bí ìfẹ́ Ọlọ́run. Ó sùn, a sì tẹ́ ti àwọn bàbá rẹ̀, ó sì rí ìdíbàjẹ́. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run jí dìde kò rí ìdíbàjẹ́. Ǹjẹ́ kí ó yé yín, ará, pé nípasẹ̀ ọkùnrin yìí ni à ń wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín. Àti nípa rẹ̀ ni à ń dá olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ láre kúrò nínú ohun gbogbo tí a kò lè dá yín láre nínú òfin Mósè. Nítorí náà, ẹ kíyèsára kí èyí tí a ti sọ nínú ìwé àwọn wòlíì kí ó má ṣe dé bá yín pé, ẹ wò ó, ẹ̀yin ẹlẹ́gàn, kí ẹnu kí ó sì yà yín, kí a sì fẹ́ yín kù. Nítorí èmi ń ṣe iṣẹ́ kan ní ọjọ́ yín, iṣẹ́ tí ẹ̀yin kò jẹ́ gbàgbọ́, bí ẹnìkan tilẹ̀ ròyìn rẹ̀ fún yín. Bí wọ́n sì ti ń jáde, wọ́n bẹ̀bẹ̀ pé kí a sọ̀rọ̀ wọ̀nyí fún wọn ní ọjọ́ ìsinmi tí ń bọ̀. Nígbà tí wọ́n sì jáde ní sínágọ́gù, ọ̀pọ̀ àwọn Júù àti nínú àwọn olùfọkànsìn aláwọ̀ṣe tẹ̀lé Pọ́ọ̀lù òun Bánábà, àwọn ẹni tí ó bá wọn sọ̀rọ̀ tí wọ́n sì rọ̀ wọ́n láti dúró nínú oore-ọ̀fẹ́ Ọlọ́run. Ní ọjọ́ ìsinmi kejì, gbogbo ìlú sì fẹ́rẹ̀ẹ́ péjọ tán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù rí ọ̀pọ̀ ènìyàn wá, wọ́n kún fún owú, wọ́n ń sọ̀rọ̀ òdì sí ohun tí Pọ́ọ̀lù ń sọ. Pọ́ọ̀lù òun Bánábà sì sọ láìbẹ̀rù pé, ẹ̀yin ni ó tọ́ kí a sọ ọ̀rọ̀ Ọlọ́run fún, ṣùgbọ́n bí ẹ ti ta á nù,
ẹ sì kà á sí ara yín sí aláìyẹ fún ìyà nípẹ̀kun. Wò ó, àwa yí padà sọ́dọ̀ àwọn kèfèrí. Bẹ́ẹ̀ ni Olúwa ṣáà ti pàṣẹ fún wa pé mo ti gbé ọ kalẹ̀ fún ìmọ́lẹ̀ àwọn kèfèrí kí ìwọ kí ó jẹ́ ìgbàlà títí dé òpin ayé. Nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀ wọ́n sì yin ọ̀rọ̀ Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn ní sí ìyà ìnípẹ̀kun sì gbàgbọ́. A sì tan ọ̀rọ̀ Olúwa ká gbogbo ẹ̀kún náà. Ṣùgbọ́n àwọn Júù ń rú àwọn obìnrin olùfọkànsìn àti ọlọ́lá sókè àti àwọn àgbà ìlú náà. Wọ́n sì gbé inúnibíni dìde sí Pọ́ọ̀lù òun Bánábà. Wọ́n sì ṣí wọn kúrò ní agbègbè náà. Ṣùgbọ́n wọ́n gbọ̀n ekuru ẹsẹ̀ wọn sí wọn. Wọ́n sì wá sí Ìkóníónì. Àwọn ọmọ ẹ̀yìn sì kún fún ayọ̀ àti fún ẹ̀mí mímọ́.